Two. One is a great Muslim. One is on Nana. وإلى ربنا المشتكى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. أنتم ما تقولون هنا نيوما قوة قوة. أنتم ما تقولون هنا نيوما قوة قوة. نيوما بيتير قوة قوة. أن سابي سواجوا أقوم قوة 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 قوة. أه سيلا يا أمو سابي كسينينو قوية مانتين سونو سنام. Nibada ti sila ya masa bi ma ti ko se kon bi di awanu wa ka wa ni pile muslimin ni on sunna eni ti on wi yen to si lero pe ma ni o se lati jo to wa pade omo o fun re ma pe su bi wa bi ba eta ko mona ti ko ada ru qaida ni oda ni saudi yen gboro jule be ni saudi yen gboro jule be shi a me saudi won de ma bi tan wa abe mo shi a to jo ma lu me saudi ninu ko ilu saudi se lo jagidi jagan na lo wa e do kan wa ni pe e ma e gboro yawo ere kan e gboro da wahala kan le omo ilu na sa le yin asa ni le yin lo be se be ya ya ku ya ti yin lo te wa n gbo awon oda na nla lawon se pe o jala buru laye to mo a je pa ye sunna ni e si tun lejo ko ta buru kinu fe lo nbe ni pe kan to wa ni lo wa tijaniya lo kunle iba kọdìríà lóko nílé kíyàn kan wá yanu pé ìpìlẹ̀ alùsùn ìpìlẹ̀ mùsùlùmí ni alùsùn náà wọ́n sì wábọ̀ òun kó máa ná wá wà náà pé tóun gbà lérò ní tóun gbà lérò ní tóun gbà lérò ní ìyẹn sì máa ń sọ̀rọ̀ tó yẹ kí wọ́n tún láàbù táìsì àwọn ọmọ pé sáyé àwọn sàábé lòun wí ni ayé àwọn sàábé náà mo gbà lérò kó wúlò ọ̀rọ̀ yẹn ìdàdí wákọ̀ àwọn sàábé lòun kú sọ kúsọpọ̀ ń pàtàn pé láyé àwọn sàábé o gbogbo mùsùlùmí ni kí ni yẹn àdùsùn náà sẹ́yìn pa ní problem ìtàn ló ń pa wọn láyé ní táwọn ń bẹ̀ yìí ilé sufi náà ti bẹ́ mi wọn ò fi sufi wọn lẹ̀ ilé sufi náà ti bẹ́ lómi náà bóyá wọn nìkan náà lórí rẹ̀ tó ti sunna nabi wa muhammad sallallahu alaihi wasallam ṣé wàá ní ìpìlẹ̀ ìyàgílẹ̀ pé ìpìlẹ̀ mùsùlùmí ni àdùsùn náà ọ̀dáwá ẹni àti bọ̀tán yìí náà láti gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn wọ́n ìdá tẹ̀kẹ́ lọ́mọ fìlẹ̀ ìlmi kùlùmọ́n hábà wà dáb já nìkúlẹ̀ mọ́n sọ́dà kọ́ akẹ́dàb tí yẹn bá ti sọ̀rọ̀ nípa ẹ̀sìn ẹni bọ́dì especially kíyẹn máa wò pé n bá ti láǹfààní kan mo jẹ́ afá mo jẹ́ ọlọ́mọ kí ó mo nílé kí ó gbogbo ọ̀rọ̀ náà kọ́lé yẹn mọ̀ dá sí gbogbo ọ̀rọ̀ náà kọ́lé yẹn mọ̀ sọ mẹ́yìn wá ti mọ̀ bẹ́ẹ̀ ìṣe tí ò ní máa sọ ìsọkúsọ ní ká sọ pé ìpínlẹ̀ mùsùlùmí wọn ní kí ni yẹn ní pé alùsùnà ìsọkúsọ ni láti ìgbà tí bídí àti wọnú àlùmọ́ anẹ́gbà mahama ẹnìkan ìsọ̀rẹ́ wọ̀lẹ́dáàlì kẹlọ́ jẹ́ pé àwọn tí wọ́n nífẹ̀ẹ́ sí ju wọn lọ tí wọ́n fẹ́ dáadáa fáwọn mùsùlùmí ju wọn lọ ọjọ́ òun ni wọ́n ti máa ní tẹ̀mí ìzùn láti wà mọ̀pá àjẹ́ ló gbajúmọ̀ lọ́dọ̀ mohammed ọmọ sirin bó ṣe wà nínú kọ́dìmọ̀ sọ ẹ̀ muslim pàápàá jùlọ ọ̀làbíyàkú ni yẹ sàlùnà anil isnad wàlámà wàkọ̀ àti ìfẹ̀tìnà kọlu sọ́mù lánàá rìjẹ́lẹ̀ wọ́n dà látàyé wọn àwọn ọ̀sán pípìlẹ̀ alùsùn ìpínlẹ̀ mùsùlùmí ní alùsùn pàtàkì náà pípìlẹ̀ àti dé قبل وقوع البدع في أمة محمد صلى الله عليه وسلم المسلمون كلهم أهل السنة ولا إشكال كي بدي أتو ونوع الأمة بدي أوني خوارج أو معتزلة أو أمانكا قدرية المرجئة تيسو فينا في دي طبعا تنيا المسلمون ما تبقى أهل السنة نجبه àmọ́n gbà tí bídìí àti wọnú àlùmọ́ ànábì sọlọ́lọ́ ọ̀sẹ́lẹ̀mù kò lẹ́tọ̀ọ́fẹ́ nìkan kó sọ̀rọ̀ yẹn kó wá ní pé ẹ̀yìn ìwà gbèrò báyìí ìyẹn fẹ́ kàn fẹ́ máa fọ àwọn ọ̀rọ̀ tí ò lálàáfíà dá wà lálẹ́ ìdán ọ̀dà tó bá yẹ pé tí ẹnì yẹn fẹ́ fi sẹ̀rí ni pé ẹ̀ kúlùmọ̀ olóòdì yúlẹ̀dù lágbàrẹ̀ àlẹ́
bàbá jùlọ àwọn tí wọ́n tan ìròrí yìí sínú tíra àwọn ìròrí yìí ń bẹnu àwọn tíra lárúbáwá kan kó tó di pa àwọn nǹkan ń ka sọ láwùjọ ń fẹ́ ká mọ̀ bó jẹ́ gbogbo ọ̀rọ̀ táwọn náà bá sọ tó da ọ̀dọ́ wa kọ́ ló ti wá àwọn náà rí ìka ń gbé ọ̀rọ̀ gidi ní láfi mọ́ nímọ̀ a kàn ń ṣàlàyé rẹ̀ pẹ̀lú èdè bàbá wa a sì mọ̀ ṣàlàyé jura wa lọ lẹ́yìn mímọ̀ jura wa lọ àmọ́ kí yẹn kàn wá yanu lágbárí kẹ́rù ọlọ́run sì mọ́ bà á nílùú tí sufi pọ̀ nílùú tí tẹ̀bílíkì wà nílùú tí yamá tó lè kàn wá ní àlùmísùnmí wà wọ́n dẹ̀ wà áktif kẹ́rù wá ní aṣlùfì ahlẹ̀ islam annahum min ahli sunna aw sunna adakẹ̀lẹ́ àwọn bọ́ọ̀tì ọ̀rọ̀ burúkú ọ̀rọ̀ tí ó dáa gbogbo ọmọ ọkọ̀ tó wá sí bí náà lórí kúlù mọ̀ lè dín ibi tó wá bí lọ́ngì sínà láàáṣe ìlàápẹ̀ mọ̀ ibi tó wá bí lọ́ngì sínà lápapọ̀ mọ̀ tí dábí rí àlàáx bí alhamdulillah ọmọ ilé orí ti padà di ọmọ tó ṣe súnà o wọn làwọn ọmọ yàmọ bí ṣe yàtọ̀ pé onírèdè súnà iṣẹ́ ìkẹ́dẹ́ ẹ̀sọ́ láìpẹ́lẹ̀ kan àwọn ilé orí di bí àwọn adágbé àti mùsùlùmí àwọn ìsáàlù sọ́nà àwọn kò sọ̀rọ̀ kò gbèsù fi ni wájà rí wọn lọ́sàn olóòtú ìdàn olóòtú jẹ́ pé àìsùnà kí ẹjẹ́ àìsùnà ní mùsùlùmí ó ní fundamentals tàbá ti rí pé lórí ìlànà àìsùnà ni ẹni tí ń sẹ̀mí àdìbí ní àìsùnà lókè ìdàn ọ̀rọ̀ yìí ọ̀lá láàfin arára sọ àmàláyà wọn sàábíà nẹ́bẹ̀ wa muhammad sallallahu alaihi wasallam àtàwọn tó tẹ̀lé wọn nígbà tí bídẹ́ ò ti ṣègede tí ò ti wọnú àlùmá àlùmùsùlùmọ́nà kúlùhún àìsùnà wà á hàn súnà kúlùhún fún àlùmùsùlùmọ́ òun náà lẹ́kọ̀ọ́ tí wọ́n ń kọ́ wa tánà pé àìsùnà padà wá wà wọ́n bídẹ́ padà wá gẹ́bí ọ̀rọ̀ mùsùlùmí tí mo ń kà lọ fọyú ń dọ̀rọ̀ ìlà àhìlì súnà fọyú fọlù hadithu wọ́n yún dọ̀rọ̀ ìlà àhìlì bídà yìí fọlù ayúfọ hadithu látàrí àwọn muhammad bashirin àwọn ọgbọ yìí pé ìpìlẹ̀ mùsùlùmí ni kí ni ẹ àìsàn pọ̀lọ́n dàpọ̀ àwọn àjòjì ọ̀rọ̀ báyìí tí wọ́n ń tà létí àwọn àìsàn náà ni tí wọ́n ti ń tà ẹ̀ ní balọ́dọ̀ sufi gan mọ́ àwọn kan ní sùn àwọn náà lè wọ́n ní sùn lọ́wọ́ gbogbo àìsàn náà sọ ọ̀rọ̀ yẹn lálàáfíà dina min bidai wa nafsi e